Good afternoon, distinguished ladies and gentlemen. I welcome you all to this amazing event, the celebration of a special person. Ladies and gentlemen, if your hands are not too busy, a round of applause for the reason why we are gathered here today. A complete entertainer. A round of applause for Baba Dada Malaika. Money for Fuji music púpọ̀. Wọ́n dẹ̀ wà láwọn tó tẹ́ kí láìpẹ́ oyin yẹn. Bọ́yẹ̀ sà, oyin kan wà tó trend in Instagram. Ní ìmọ̀ bí ẹ ti oyin ẹ ti bẹ́ẹ̀ ní àbòṣe trend náà ni. But mo oyin yẹn kò sẹ́ tí òyìnbó kan kọ oyin yẹn. O ṣe Ọlọ́run ó bójú mi jẹ́ ẹ̀ẹ̀kan yẹn bẹ́ẹ̀ tó bá lásìkẹ́sì orí ọ̀kadà o. Ojú èèyàn máa bàjẹ́ ibi gan. Àbí o ní ewo so ẹmu bí láàárọ̀ ọjọ́ wẹ́dí ẹ̀. Wọ́n tún dábàá wá sún ẹ bọ̀ pé àárọ̀ ọjọ́ wẹ́dí owó sún ẹ ní ikú báyìí. Kí ló gbé ṣe? Ó bàjẹ́. Tí wọ́n dábàá wá ṣe ń sún ẹ làbájọ́ báyìí. Láàárọ̀ ọjọ́ wẹ́dí ó wà church reception. Tó bá wà church program wà bẹ́ẹ̀ nìyí. Wọ́n wà reception wà bẹ́ẹ̀ nìyí lọ́jọ́ wẹ́dí jẹ gangan. So orí yẹn èèyàn méjì náà kọ́ fún yẹn ẹ tó ṣubú lórí ọ̀kadà ojú ẹ ti bàjẹ́ àti ẹni tó wọ́n bá mú láàárọ̀ ọjọ́ wedding. Ẹ̀sà ó máa dàbẹ́ pé wà tí photographer ẹni bá tẹ̀lé àárọ̀ ọjọ́ wedding owó máa ń bí imú ara lẹ́pọ̀ mọ́ ojú wà wò báyìí. Ladies and gentlemen, mo lè máa appreciate àwọn photographers anywhere tí wọ́n ti rí àwọn photographer ní power láti mú òdu wa wọ́n lè ní power láti scatter anybody. Mo ti wà níbẹ̀ tí mo rí nílé ṣáà mo lọ ṣe MC wedding bí mo ṣe bẹ̀rẹ̀ comedy ní photographer yẹn bẹ̀rẹ̀ sí yá mi inú mi lè dùn mo láì bó ṣe dramatize bá a ṣe parí tó mo bá ní photographer can you hand over my picture to me níbi tí mo ti ṣe MC mo dúró ni ìgbà tó bá fún mi fọ́tò mo jókòó ni mo ní àà kí ló dé ẹ̀mí bá lè ó lẹ́yìn ní ẹ̀kọ́ dáadáa ẹ̀kọ́ fojú àtẹ̀wò wọ́n ní ẹ̀kọ́ lórí ibi tí mo ti ṣe MC mo dúró ni ilé tí mo jókòó ó ní mo fíìmù ẹ̀sìn ó ti mo ròyìn mo ṣe pé ní jókòó. Ẹ̀sà photographers are the first mentor in any event. Kò sí ìgbà tẹ̀lé ṣe. Mi ìmọ̀ bí ẹgbẹ́ náà àwọn event kan níbàdàn tó jẹ́ pé tó bá ṣe wọnú event wọ́n ti máa sáré wá yá ẹ̀. Within 2 minutes wọ́n máa mú fọ́tò ẹ̀ wá. Ẹ̀yin ló lè tẹ̀ express ní ẹ̀rí party. When you go to any event, basically àwọn outdoor events yẹn, the moment you enter wọ́n ti yá ẹ̀ pàápàá. Wọ́n ti lọ wedding lórí and as an MC àwọn alama hello engineer àmọ́ wà lára àwọn tí ó máa ń parí event as an MC so lọ́jọ́ yẹn mo lọ ṣe MC wedding náà ni bí mo ṣe ṣe tán pọ̀pọ̀ yàrá yẹn ṣàǹdílé mi aláyé yàrá bàbá mi yàrá bàbá tó yìí wọ́n ní à bí ìyá mọ́tò ní mo ti yà ní ẹ̀mọ́ ni nígbà tí màá wọ mọ́tò ìyá tó ń tọ́ mo rí bẹ̀ mo ní à ìyá tó ń tọ́ lè nu mọ́tò ni à ẹ̀yin náà ni mo lébi tọ́ ìyá tó ń tọ́ ni ó ní ẹ má wọ̀nyí tẹ́ ẹ bá àgbẹ̀ sínú yàrá ẹ máa jọra ó fẹ́ ta mọ́tò ìyá tó ń tọ́ bẹ́ẹ̀ mi. Ladies and gentlemen, once again, I welcome you all to this glorious event. And I am not alone. I'm with the world best team. I will be the host of today's event. If your hands are not too busy, I'd like to introduce to you an amazing guy, a talented comedian. If your hands are not too busy, a round of applause for Kanchemagobone. Your Otijiba is here. But boy, kò sí olè tí ó jàre. Kò sí olè tí ó jàre. One of the things, no matter ẹ máa ń gbé mo ṣàṣọ wedding látàárọ̀, mo máa ń láìkí máa attend wedding gan. Kò dẹ̀ sí reason méjì tó ń ṣe máa ń láìkí wedding bí kò ṣe pé kí wọ́n kí a ṣe wedding, wọ́n máa ṣe rice. Kí wọ́n pariwo ṣe wedding, wọ́n máa ṣe rice. Kò sí wedding tó lè lọ láì ní kò ní jẹ rice. Ṣé owó ẹ ti dún? Wàhálà dé níbo nílùú yín náà? Ọmọ ìlọrin gbọ́dọ̀ ni. Ladies and gentlemen, is your mic working perfectly? Yes, it's working. Mo kí everybody. Alhaji, okay. Ní regret pé mo wá bí lágbára Ọlọ́run. Torí mi mọ̀ tẹ́ ẹgbẹ́ yín Mẹ́kà wá síbí fún tẹ́sí mọ̀ pé invite mi. Ẹlòmíì wá bí báyìí. Ó kó chain bó fẹ́ wá flaunt ó fẹ́ wá búgà ó fẹ́ wá regret ni wọ́n jẹ tán
mi ò lè wá bí kan kéèyàn mọ́ regret mo lọ sọ ara mi mo regret bóun wá ní tiẹ̀ ṣe jẹ́ èmi náà pè ní àṣà ìjí ọmọ gbé nǹkan àwòdì ìjí ọmọ jalè bá pọ̀lọ́ bá jí lóko bá bẹ̀ kí ti jẹ erékeré ọmọ tẹ́bẹ̀ 20 ọdún ló fi wọ́wọ́ fóònù rẹ kó tó ríra kò kán kérékéré ọkọ̀ oṣù ló fi kí wọ́lẹ̀tì ẹ̀ kò kán ti bá sọ̀ pékin kódà kó lóyún oṣù 9 tó ti wá mí ní ìpè èmi tí mo jí mọ́tò alápẹ̀lẹ̀ títà bìdà yọ lẹ́kẹ̀tì àwọn ibẹ̀ wò mí wò mo ń já ọ́ lé o ó ti burúkú bẹ̀rẹ̀ jù mí nílẹ̀ Yorùbá tá a wà Màláíkà tá a bá yọwọ́ bàbá wa dé ní àtòyè ló sì kúrò alọ́kóló kígbe bí èmérékéré òsì èmérékéré ọ̀kẹ́rẹ́ fi jẹ́jẹ́jẹ́ ìdàpọ̀ gbọ́ kẹ́kẹ́ bí méje létí kọ̀ọ̀kan abúrábọ̀ lówó ọ̀lọ́gbà. ẹ bá mi pa àtẹ́wọ́ dáadáa fún Erekere. Oyisi, God bless you my daddy, I love everything he's doing. mo rò pé o sọ pé kó o tó bò bí o fẹ́ fi dọ́kan bàbá ni. Ẹni sùúrù wọn ojú ẹgbẹ́ ni máa bó. jọ má yọ Màláíkà ònu Màláíkà o kó má jẹ pé ìkànnì ó kù kó má sọ bàbá wa di portable sàásù. ẹ jẹ́ lọ jẹ́ ẹ mọ̀ pé tó bá ti yọ Màláíkà òun bẹ́ẹ̀ kí ló kù ìkà. ìkà ọba ìkà ẹ lọ jẹ́ implementation engine yìí o. ó ti yọ. mo ṣe tẹ́sí ní lára pé ẹ ló sà àròbí díẹ̀ ẹ lè máa bẹ̀rẹ̀. irú àwọn olè wo ló ti jà rí Erekere. ṣé kí n má pariwo. má pariwo. mo ti jí kọ́kọ́rọ́ prison. ó jí kọ́kọ́rọ́ ẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n jí kọ́kọ́rọ́ ẹ̀wọ̀n. ọlọ́pàá mú mi dé station ọjọ́ yẹn pé mo jalè wọ́n ṣe ká handcuff mọ́ mi ní ọwọ́ nìyẹn pé wọ́n ká handcuff mọ́ mi lọ́wọ́. ẹ̀sán máa kọ́ ní burúkú ẹ̀ lọ kí nìkan mo ṣe ní òkè ẹ gba ìwé statement mo ṣe gbé ìwé statement fún wọn ní ẹ jẹ́ kí tèmọ́ ní rárá ó padà sí sẹ́fọ̀ mo ṣe fún wọn ní kọ́kọ́rọ́ sẹ́fọ̀ nìyẹn. kọ́kọ́rọ́ sẹ́fọ̀ tó ti wà lọ́wọ́ ẹ. bẹ́ẹ̀ ẹ ẹ jẹ́ kó máa kọ́ ní burúkú rẹ lọ gba tí màá délé láì wọ́n láì tàlà aṣọ ọlọ́pàá náà bẹ̀ lọ́rùn. Erekere ń ja olè lóòótọ́. Ladies and gentlemen, if you are very happy to be here this evening, please a round of applause for Malaika. Ẹ bá pàtẹ wọ́n dáadáa fún wọn. Actually, reason dem ṣe like láti máa lọ sí àwọn wedding kò sí ìdí méjì bí kò ṣe torí oúnjẹ. Jollof rice ṣáà máa ń wà ní wedding yìí ṣá. Kò sí bó ṣe lè jẹ́ tó bá lọ wedding gbà mí, wọ́n lè decide láti serve small chops nìkan. Ẹ wọ́n wí bẹ́ẹ̀ ta wáyé. Àmọ̀ bóyá dáná. Ṣùgbọ́n wedding. Wọ́n so jẹ ní ṣá. Mo lọ wedding kan last week. Mo èdè wedding yẹn. Ẹ̀dẹ̀mọ̀ tẹ́ bá notice kankan máa ń ṣẹlẹ̀ wedding. Iwájú wọn kì í fẹ́ bẹ̀rẹ̀ oúnjẹ sí serve láti wájú. Ẹ̀yìn náà ti máa ń bẹ̀rẹ̀ sódà kò ní da pati. Torí kí n lè jẹun, èmi ni chairman of the day. Mo lọ jókòó sẹ́yìn. Kó jẹ́ lè tètè kàn mí. Bí ọkọ ìyàwó ṣe gba microphone nìyẹn, ó sọ pé òun fẹ́ ṣe nǹkan tòun uniquely. Òun fẹ́ kán bẹ̀rẹ̀ oúnjẹ láti iwájú. Kán mọ́ bẹ̀rẹ̀ látẹ̀yìn. Ẹ̀sà ó ku èèyàn méjì kí jollof rice kàn mí ló máa sọ pé jollof rice ti tán. Ibi tí mo ti fẹ́ máa bínú pé láti ibi tí mo ti wá láti Ìbàdàn wá sí wedding ní Kogi state jollof rice tán. Wọ́n ní àkí ní sùúrù àmàlà náà wà. Mo bá dìde kúrò ní ẹ̀yìn tí mo jókòó sí mo lọ jókòó síwájú. Torí pé ọkọ ìyàwó ṣe kí ni ó níwájú nìkan ti máa serve. Bọ́n ṣe gbá màlàdé ọkọ ìyàwó bá gba microphone. Ó ní nítorí tèmi tí mo jókòó sẹ́yìn lẹ́ẹ̀kan tí mo bínú kọ́ lọ bẹ̀rẹ̀ sí serve àmàlà láti ẹ̀yìn. Ó kẹ́yàn méjì tàmàlà tún máa kàn mí àmàlà wá tán. Ṣé àmọ́ tó bí mi nú gangan bẹ̀ lọ́jọ́ táwọn yìí ìgbà tó máa sáàbù tún bí ìkà tó mi ṣọwọ́ ọ̀dọ̀ mi náà ti bẹ̀rẹ̀. Ṣé tí ò jẹ́ tí ò kun yóò ṣọwọ́? Ladies and gentlemen, round of applause for Malaika once again. And there is one thing I used to say, mo ibi àwọn obìnrin ló pọ̀ jù bíbá ilé mi. If you are proud to be a woman, please a round of applause for yourself. Ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn obìnrin yàtọ̀. Àwọn obìnrin máa ń try. Àdìbò mi yóò ṣe pàtẹ́wọ́ sẹ́yìn ìfọ̀dí ẹ̀yìn jọ fi lọ. Bẹ́ẹ̀ ṣe wà táìmù tí ìyá ìbí múra, á ti wá pàtí, á ti délé padà. Lẹ́yìn obìnrin mi máa táìmù tó mi máa make up lásán. Ẹ jẹ́ wá mi pàtẹ́wọ́ fún àwọn obìnrin once again. I love my mommy so much and I love to talk about my mother. Kò dẹ̀ sí ìdí méjì tí mo like àwọn obìnrin bí kò ṣe pé àwọn obìnrin ò like owó. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé àwọn obìnrin fún àwọn gẹ́gẹ́ sọ pé irọ́ ni o mo like owó. There was a time I told my mom I want to relocate to Lagos from Ibadan. Wọ́n sọ fún mi mo ní mọ́mí ẹ̀jọ̀ ẹ jẹ́ kí mi náà lọ máa gbé kó. I was told that as an entertainer if you want to make it big you need to come to Lagos. Mọ́mí wa sọ pé mi ilé gbà kó lọ gbé kó. Kó lọ gbé kó kó lọ ya tattoo. Kó lọ gbé kó kó lọ lutí. Kó lọ gbé kó kó lọ máa sáàgì ní ìgbà kó lọ Èkó. Wọ́n á ní òkè mọ́mí nǹkan tó fi ṣèkó yẹn ẹ jẹ́ kí n kàn lọ wò fún 2 days. Màá padà wálé after 2 days. Mọ́mí ní gbọ́dọ̀ lójú 2 days lọ o. Mo ní yes ma. When I got to Lagos, hunter ni mo pàdé
to package event yìí. Please, a round of applause for Hunter Entertainment. Ever make part of Hunter TV. So when I got to Lagos and I met Hunter spoke Kamo, I love your performance. Give me your account number. Mo bá pe account number mọ́mì mi gẹ́gẹ́ bí ọmọ gidi. Hunter bá ṣe 1 million naira sí ìyá. Ìyá bá pè mí, ẹ ló kà mọ́ mi Èkó. Mo yá láti 1 million, báwo ló ṣe jẹ́? Mo ní iṣẹ́ Èkó nìyẹn. Tẹ́ ẹ bá ṣọjọ́ kan lẹ́kọ̀ọ́ 1 million ní. Wọ́n ní tó o bá ṣọjọ́ méjì ńkọ́, mo ní 2 million. Tó o bá ṣọjọ́ mẹ́ta ńkọ́, 3 million. Ọjọ́ márùn-ún ńkọ́, 5 million. Wọ́n ní Èkó tó lọ yìí, ọjọ́ mélòó ló fẹ́ lò? Mo ní àmọ́ mi ẹ ti sọ pé mi gbọ́dọ̀ lè jọjọ́ méjì lọ. Mo ń bọ̀ lé lọ́la. Wọ́n ní gbọ́ mi dáadáa bí Olúwa ti gbẹ tí ẹ̀mí ẹ̀gbẹ́ ò ní dé mọ́. Extra mi ò fẹ́ dé mọ́ o. When I now go to Lagos, I discovered there is a big difference between Lagos and Ibadan. Èkó yàtọ̀ sí Ìbàdàn gidigidi gan ni. Ìbàdàn tẹ́mi ti wá tó bá lọ́jì sí hòtẹ́ẹ̀ ó yàtọ̀ sí hòtẹ́ẹ̀ ní Èkó. A ti wà lọ́jọ́ kan rí ní Ìbàdàn tí mo lodge. Mo dẹ̀ ti lodge sótẹ̀ yẹn for like 10 days. 10 days ni mo ṣe lodging, mo book 10 days. Ọjọ́ tó wá gbé 10 days gẹ́gẹ́ àwọn afẹ́ máa check out. Bọ̀bọ̀ tó wá wà ní reception ó wá sọ fún mi pé ọ̀nkú ṣé enjoy service wa lọ́tẹ̀ yìí? Mo ní bẹ́ẹ̀ ni mo enjoy ẹ̀. Ṣé like structure wa? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣe igbó owó ló máa ń tún nǹkan ṣe. Mo ní kí ló dé? Ó ní ibi tó tẹ̀ yìí wà cemetery ní tẹ́lẹ̀ o. Mo ní mo sọ pé jọ yàrá 206 ni mo sùn. Ṣé kò sókun kankan bẹ̀? Ó ní sáìdì ibẹ̀ kankan náà sí mọ́ ẹ̀mí sí. Ladies and gentlemen, you are enjoying yourself. Please a round of applause for the event. Ẹ bá bàbá ẹ̀ mo ti rí bẹ́ẹ̀ ṣe mú ọwọ́ agbádá yẹn. Ladies and gentlemen, one of the difference between Ibadan and Lagos is this. Tó bá dé Èkó, ọmọ ta ló wà l'Èkó. Ìbàdàn, àwọn kò gbọ́ kankan ló wà Ìbàdàn. Àwọn ọmọ Èkó ló máa ń gbé lágbèrò. Ìbàdàn gangan ni ọ́ríjì ọmọ ta wà. Tó bá wà l'Èkó, ó ní mọ̀ pé agbèrò lágbèrò. Àwọn agbèrò Èkó, wọ́n máa ń múra dáadáa. Agbèrò máa ń wọ súùtù gbà mí l'Èkó. The only thing that will make you know that this man is a tout. Ó ní pé tó bá ti rí 5 seconds, wọ́n máa tẹ̀. Nǹkan tó wà ní mọ̀gbọ́n mọ̀ ta nìyẹn. Ẹ máa wo agbèrò l'Èkó rè o. Ẹ̀lọ́ wàhálà Kùránì ìgbọ́. Ẹ̀lọ́. Tó bá ti wọ́n máa ń fòrè ni wọ́n lè máa tẹ̀ every 5 seconds. Nǹkan tó wà ní mọ̀gbọ́n mọ̀ ta nìyẹn. But if you come to Ìbàdàn, Ìbàdàn gangan ni wọ́n rí jẹ́ àwọn wèrè wa o. Láàárọ̀ kùtùkùtù Monday kò sẹ́ tó bá wọn jà o, wọ́n á lè máa bá wọn jà. Sàmúrì. Àlà. Mo rí ìyá rẹ lójú oúnjẹ ta, òfin kò lè mi wàhálà. Nobody dey follow them fight, wọ́n á máa bá wọn jà. Àwọn ìyá mi, ìjà wá ìjà ò sí. Ṣé rí nǹkan? Mo ní ìjà wá ìjà. Àwọn ọmọ ta ló tún wá sáàbò oúnjẹ ń bí. Tó ń ṣe níbi kọ́kọ́rọ́ prison. Ẹ̀sà kí lẹ wí? Ẹ ṣòro. Ladies and gentlemen, bá mi pàdé ọ̀fẹ́ gbọ́n dáadáa. Èèyàn dáadáa ni. Pé máa gbé olóṣó láyé mi ẹ̀gbọ́n ìlú introduce mi sí. Ẹ̀ńtẹ́ ìwé yìí ní end of the year tó bá di 31st ó máa ń gba ìbò lọ́wọ́ àwọn olóṣó best customer wọn nìyí. Mo dẹ̀ wá bí lẹ́mí ẹ̀ mọ̀ pé lẹ́mí yàtọ̀ sí súná wọn. Lẹ́mí ẹ̀gbọ́n tẹ̀ ìwé yìí wọ́n pẹ́ràn o òkété náà pa. Lọ́jọ́ lẹ́mí bọ̀bọ̀ yìí ẹran tán mọ́mú wa bẹ̀rẹ̀ sí ní fi wàrà sáfà mọ́lá. Àwọn àbí wàrà dáná. Ladies and gentlemen, thank you so much for coming. We are still coming back. My name is Kamo and this is